ségun aremo obasanjo nbe laye won nbe laye e ba mi je ki awo yi te won lowo aremo obasanjo ko pin ipinle kankan rara otito inu be ni wipe ko ni agbara to le fi pin ohun ti obasanjo fi te awon fulani ati hausa lorun lo poju ogun yoruba lo n kokko po fun ijoba apapo ti o si yi oruko yoruba kuro ti o si yo awon mo yoruba kuro ninu awon ile ise ohun ti mo n wi Western Broadcasting Television ti awolowo dasile 1959 fun iwulo ati iselogo pelu amuyangan gbogbo omo yoruba ni obasanjo gba to gbe fun ijoba nigeria ni won ba so di nigerian television authority ijoba obasanjo ko san owo kankan pada fun yoruba to ni ile ise na western port authority ni apapanje ki obasanjo to de logan ni obasanjo gba kuro lowo yoruba to gbe fun nigeria won le awon omo yoruba to di ile ise na mu omo fulani ati hausa ni won jeun ogun ini yoruba doni ti won so di nigerian port authority ijoba obasanjo lo se ofin lori ile ti a n pe ni land use decree agbara ti ofin yi ni ni wipe gbogbo ile yoruba ni awon ayepo kan ti di ti ijoba nigeria obasanjo lo gba agbara onile kuro lowo awon oba baale ati awon omo onile ti e fi n ri appreciation land water farm ti eri hun ara ile ti nigeria gba lowo awon olota ti won fi se operation feed the nation ni baba gbesele to ti obasanjo farm akoba ti obasanjo se fun yoruba ati omo yoruba ko kere rara oro yi lo si mu major general olufemi olutoye ti won ti di oba laeluwa ati ilu idoa ni ni ipinle ondo bayi ti won lo ba general obasanjo nigba ti won fi ojusunu kun wo bi general obasanjo se se ijoba omo yoruba o toge ke ma dite ara yin mo mo fi oro mi si yin loju emi ki e ri ohun to fa opolopo iponju fun yoruba ninu irepo yin ni idagbasoke yoruba wa mo fe ran yin leti wipe ni odun 1967 ni won da ipinle kano ati ipinle eko sile pelu ijoba ibile ogun ni awon meyeji jo ni kete ti general babangida gba ijoba lo na ba tun ipinle pin ipinle gongola ko to ipinle eko rara omo yoruba e rori yin babangida pin ipinle gongola si meji o yo adamawa ati taraba jade ninu re o yo ipinle enugun jade ninu ipinle anambra o pin ipinle bende si meji o so won di ipinle edo ati delta ipinle kano ti won jo da sile pelu ipinle eko ni odun 1967 ni won yo ipinle jigawa jade ninu re eyin olopolo pipe omo yoruba e ma salaye fun awon ti oye ki yoruba o da duro ti ko ti iye won yo ipinle yobe jade ninu boronu ipinle boronu ko to ida meji ipinle eko rara ṣugbọn tori pe awon fulani ti ma anfani to wa ninu ipinle pinpin ati ohun ti awon alafeyin ti won ti la kale fun won omo yoruba oro ara smith n se tabi ko se won yo ipinle kebi jade ninu ipinle sokoto won yo ipinle osun jade kuro ninu ipinle oyo omo yoruba ti en ba mi bo nigba ti general abacha tun de ori isejoba ni October 1st, 1996 ló ń bá tún pín ìpínlẹ̀ tiẹ̀ ó yọ ìpínlẹ̀ bòní jáde nínú ìpínlẹ̀ abia àti ìpínlẹ̀ enugu wọ́n yọ bayelsa jáde kúrò nínú ìpínlẹ̀ rivers wọ́n yọ ìpínlẹ̀ nasarawa jáde nínú ìpínlẹ̀ plateau sokoto tí kò tó ìdá mẹ́ta ìpínlẹ̀ èkó òun ni wọ́n tún yọ ìpínlẹ̀ zamfara jáde nínú rẹ̀ bauchi tí kò tó ìdá sí méjì ìpínlẹ̀ ọ̀yọ́ wọ́n tún yọ ìpínlẹ̀ gombe jáde nínú ìpínlẹ̀ bauchi wọ́n yọ ìpínlẹ̀ èkìtì jáde nínú ìpínlẹ̀ ondo gbogbo àpapọ̀ ìpínlẹ̀ tó wà ní nàìjíríà jẹ́ 36 states pẹ̀lú federal capital territory abuja.